Catherine Olúbùkọ́lá Àbíkẹ́ Adé Adéwọlé àjíǹde ara máa jẹ́ fún wọn o. Àjíǹde ara máa jẹ́ fún wọn o. A máa jẹ́ fún wọn. Àparapọ̀ wa bá ẹ dúpẹ́. Àádọ́ta ọdún bá ẹ náà fi celebrate láyé. Happy 50th birthday to you, Mrs. Catherine Olúwabùkọ́lá Àbíkẹ́ Adé Adéwọlé. May God bless your new age in good health and wealth. Àbíkẹ́ Adé. Àbíkẹ́ owó, Àbíkẹ́ ọmọ, Àbíkẹ́ ẹ̀mí gígùn. Catherine Olúwabùkọ́lá Adéwọlé lọ́lọ́jọ́ ìbí òní, mo bá yọ̀, mo bá yọ̀. Today is your big day. I join the whole world to celebrate you, Olúwabùkọ́lá mi. Ẹnu ọpẹ́ rẹ̀ kò kan, ilé rẹ̀ kò dílé onílé, àwọn ọmọ rẹ̀ ò dánmọ́ lọ́mọ. Ṣíbí ilé rẹ̀ kò gbọ́lúdé o, àyè ọpẹ́ yọ, àyè ọpẹ́ yọ. Ọ̀rọ̀ rẹ̀ máa já sọpẹ́ o, ojú ọpẹ́ lọ. Ọ̀rọ̀ rẹ̀ já sọpẹ́ o. Àjíǹde ara máa jẹ́ fún ọ. A máa jẹ́ fún ọ. Àjíǹde ara máa jẹ́ fún ọ. A máa jẹ́ fún ọ. Àparapọ̀ wa bá ẹ dúpẹ́. Àádọ́ta ọdún bá ẹ lálàáfíà ọdún láyé. Aya George Kọ́láwọlé Adéwọlé o. Aya rere lẹ́dẹ̀ ọkọ onínúure ọlọ́kàn ire aláyé ire. Aya wọn ní Fìdítì. Aya ọmọ ìlú ọ̀jọ̀gbọ́n. Aya ọmọ akin. Aya ọmọ jagunjagun. Catherine lọ́wẹ̀ lódò Kọ́láwọlé yọwọ́ ọṣẹ onígbà tèmi ti tèmi ni kò mú. Tèmi ni kò ṣe ti tèmi ni kò gbà ó. Tèmi ni kí o gbà ó. Catherine Olúwabùkọ́lá owó mọ̀mísí Bethany Adéọlá owó mọ̀mísí Annabel Olúwafẹ́rànmi ìyá àwọn ọmọ ológo alálùbáyà Olúwabùkọ́lá Catherine Olúwabùkọ́lá Catherine ọmọ rẹ̀ ó dúpẹ́ o ọmọ rẹ̀ ó dúpẹ́ o ọmọ rẹ̀ o. Olúwabùkọ́lá Catherine Olúwabùkọ́lá Àbíkẹ́ Olúwabùkọ́lá Catherine Àbíkẹ́ Adé Àbíkẹ́ ògo ó dúpẹ́ o ọmọ rẹ̀. Ọ̀pọ̀lọ́ rẹ̀ yàn fada níwájú ẹlẹ́gùsí kò lè fi ṣàtọ́ni. Bùkọ́lá ipá ayé kò ká ọ, ipá ẹ̀ níbi kò má ká ọ. Ipá ayé kò ká ọ. Lágbára Ọlọ́run wọn bá ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Òní lọ́jọ́ ayọ̀ rẹ tí ń ṣọjọ́ ìbí rẹ Bùkọ́lá. Ayé òní bọ́ bàtà fọ sẹ́nu ọ̀nà rẹ. Àmì àṣẹ, àmì àṣẹ, àmì àṣẹ. Ayé òní gbọ́ ẹgbọ́ bí àmì àṣẹ. Ó mà ní ṣòpọ̀ ọ̀sán gangan. Àmì àṣẹ. Àmì àṣẹ. Ẹrù tábì amọ́ kì í túwò wáyé kò ní gbé ká ẹ mọ́lé. Lágbára Ọlọ́run ọba ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Catherine Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì ọmọ wa ọmọ ẹkùn o. Ọmọ olóbì kan ò wọ́wọ́ ti rí wọ́, olóbì kan ò wọ́wọ́ ti rí wọ́wọ́wọ́. Obì tó bá fẹ́ tẹ̀ ní àwọ̀ sáàpò ẹni. Àbíkẹ́ máa gbọ́ mi dáadáa. Obì tí kò fẹ́ tẹ̀ ní àwọ̀ sínú igbó. Ǹlẹ́ ọmọ olóbì kan àjà sowó. Ọmọ olóbì kan àjà sọ̀rọ̀.
ọmọ wọn ní ìkejì níléṣà, ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Ìjẹ̀ṣà kìrìdì ìṣáná o, ilé lẹ̀rú ọwá ti mú lọ́rùn. Ilé lẹ̀rú ọwá ti mú lọ́rùn kò. Catherine Olúbùkọ́lá, wá ṣe 60, wá ṣe 70, wá ṣe 80, wá ṣe 100. Àbíkẹ́ o, Mọ̀mísí spicy lámì lóní kí n kí ọ dáadáa. She said she love you so much. She said you shall live long to eat the fruit of your labour. Torí ọdọọdún lóró gbóngbó, ọdọọdún ní sápẹ́rúwé, ọdọọdún lẹwà ń wà, ọdọọdún là ń bọ́ mọ́bì lórí àtẹ. Ó ní wá dàgbà wá dògbó wá jẹun ọmọ. She said you will live long to eat the fruit of your labour. Catherine ló sọ wípé ó ṣé ó ṣé ó ṣé ó ṣé ó ṣé ó ṣé bàbá. Ó ṣé ó ṣé ó ṣé. Ó fẹ́ mi ìmúra ó ṣé ó ṣé bàbá. Bùkọ́lá ló fẹ́ mi ìmúre hàn ló dúpẹ́. Àlọ́wọ́ Elédùmarè tó dá sí o. Ó ṣé ó ṣé ó ṣé ó ṣé ó ṣé ó ṣé bàbá. Àbíkẹ́ adé o, àjíǹde ara máa jẹ́ fún ọ. Àjíǹde ara máa jẹ́ fún ọ. A máa jẹ́ fún ọ àmì o. Àparapọ̀ àbá ìdúrẹ́. Àádọ́ta ọdún bá ẹ lálàáfíà ọ̀ṣọ́pọ̀ ọdún láyé. Àjíǹde ara máa jẹ́ fún ọ. We join the whole world to celebrate you. Àjíǹde ara máa jẹ́ fún ọ. Àdúpẹ́ àtọpẹ́dá. Àparapọ̀ àbá ìdúrẹ́. Elédùmarè tó dá ẹ sí lọ́jọ́. Àádọ́ta ọdún bá ẹ lálàáfíà.